lẹ́lẹ́gbẹ́. akínyìn àdùnyìn lọ́gbẹ́nu lórílẹ̀‐èdè nàìjíríà. mélòó la ń kà nínú eyín adípèlé Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. There's certainly more to radio than what you've ever experienced. Tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. Team Shatima's Samoa trip cancelled over plane damage. Senate approves 15% state funding for regional development commissions. Kwara monthly sanitation exercise held. Please stay with us. We've all heard about home fires taking lives and destroying all that a family owns. These tragedies are reminders for us to double check for fire safety. Welcome back from that break. Please note that you can Northwest and a statement made thus far. During the briefing, the minister expressed satisfaction with the troops' readiness and charged them to intensify their efforts against bandit kingpins. Delegation to represent Nigeria at the summit in the Samoa capital of Apia. While the plane's repair has commenced, the delegation, which will now represent Nigeria at the 2024 Commonwealth Head of Governments meeting, charged the commissions. Earlier, the lawmakers were divided over the source of funding for the newly created zonal development commissions. The disagreement voted in favor of the provision. Meanwhile, in Kwara State, the Kwara State monthly sanitation exercise for the month of October will hold tomorrow across the state between 7 a.m. and 11 a.m. to be made available for waste in agriculture. By allowing their flocks to invade and destroy farms. Ogundana, who spoke in Ado-Ekiti during to invade and destroy farms. Ogundana, who spoke in Ado-Ekiti during a stakeholders meeting organized by the Ekiti State Farmers Headers Peace Committee said the ban was to enforce the extant law. He said, despite a federal high court's judgment voiding the poll over what it termed having card-carrying NNPP members as executive officers of the Election Commission. Yusuf made the assertion while representing NNPP flags to the 44 chairmanships and councillorship candidates at the Sani Abacha Indoor Stadium. A court public relations officer in Rivers State, SP Grace Iringe Koko, noting that all the passengers may have lost their lives in the tragic incident. The update comes after President Bola Tinubu ordered an intensified search and directed the military to join search for the passengers involved in the crash. The Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, has confirmed the incident in a Shining supreme. orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá mo sì ti lé ní 50 ọdún láyé láì. fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní monomin plus iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é monomin plus. Went on the break, we brought you local stories. Now we move on to the foreign scene. Mozambique's ruling party, Frelimo, has won the country's general election, extending its 49-year grip on power, according to of rigging and the killing of opposition supporters, prompting protests across the country. Still on the foreign scene, 3 journalists have been killed in an Israeli airstrike on a building known to be housing
Moving on from the foreign scene to the world of sports, the Super Eagles have been shortlisted as one of the nominees for the Confederation of African Football CAF National Team of the Year Men category. CAF released the 10 nation nominees, with the Super Eagles, who were runners-up at the 2023 Africa Cup of Nations held in Africa. Still in sports news, Nigeria came from behind to edge a flaming battle with Cote d'Ivoire 2-1 in Lomé to reach the semi-finals of this year's WAFL B Under-20 Championship. In the event, President Tinubu charges troops to end insecurity in northwestern part of Nigeria. Vice President Kashim Shettima's Samoa trip cancelled over plane damage. Today in history segment, did you know that on this day in 1993, 4 members of the Movement for the Advancement of Democracy MAD hijacked a Nigeria Airways plane flying to Abuja and diverted it to Niger Republic, where the group demanded for the winner of the annulled June 12 elections, MKO Abiola, to be installed. Do endeavor to join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. The news on the hour was edited by Abiodun Akinwumi. My name is Bisola. All around the clock with us. Every second and minute counts when it comes to bringing you the best of programming on radio. Diamond 88.7 FM remains your best bet. Be it sport, talk radio, entertainment and music. One thing is certain, we've got you. Ètò gbàlùmọ̀ olóṣooṣù nípínlẹ̀ Kwara yóò wáyé lọ́la òde yìí. Gómìnà ìpínlẹ̀ Kano takú wọnlé lórí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ láìwo ti ìdájọ́ ilé ẹjọ́ o. Nílé òkèrè ẹgbẹ́ ráńpẹ́ yìí. Ará àdúgbò ẹ pa wá o. Iná ni o, iná ẹ pa wá o, iná. Gbogbo wa la ti gbọ́ rí nípa iná ọmọ rárá tó ń pẹ̀mí tó tún ba gbogbo dúkìá jẹ́. Ìjàmbá yìí yẹ kó máa pè wá sàkíyèsí. Gbọ̀yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé-iṣẹ́ Diamond FM. Ibi tí iṣẹ́ dé dúró ní olú ìyá ikọ̀ elétò ààbò alájùmọ̀ṣiṣẹ́pọ̀ ti Operation Fasanyama tó ń bẹ lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ yìí. Nínú àtẹ̀jáde kan yìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ lẹ́ka ìròyìn sí mínísítà ọ̀hún arákùnrin Mati Ali léyìí sọ. Wọ́n ti wọ́gi lé ìrìn àjò igbákejì ààrẹ ilẹ̀ wa Kashim Shettima sílẹ̀ Samoa níbi tí ìrètí ti ṣáájú wà pé yóò lọ sójú ilẹ̀ wa Nàìjíríà níbi àkójọ àwọn adarí orílẹ̀-èdè alájùmọ̀ṣepọ̀ kan látàrí bí ohun èlò ilẹ̀ òkèrè kan ṣe fara kín ọkọ̀ bàálù rẹ̀ ní pápákọ̀ òfurufú JFK tó ń bẹ nílùú ìjókòó ilé náà tẹ́wọ́gbà ààbọ̀ látọ̀dọ̀ ìgbìmọ̀ náà tẹ́wọ́gbà ààbọ̀ látọ̀dọ̀ ìgbìmọ̀ tó mójútó àkànṣe iṣẹ́ ò lórí àwọn àbá tó mójútó àkànṣe iṣẹ́ ò lórí àwọn àbá tó rọ̀ mọ́ ìdásílẹ̀ àwọn àjọ náà ṣáájú ni àwọn ọmọ aṣòwò ti dìbò láti ṣàtìlẹ́yìn fún àgbékalẹ̀ ètò náà. Nípínlẹ̀ Kwara ètò gbàlùmọ̀ olóṣooṣù nípínlẹ̀ yìí tóṣù kẹwàá yóò wáyé lọ́la òde yìí o ní tìbútòrò ìpínlẹ̀ yìí láàrin aago 7 òwúrọ̀ sí aago 10 òwúrọ̀. Èyí jẹ́ nínú àtẹ̀jáde kan èyí tí akọ̀wé àgbà fọ́rọ̀ ilé iṣẹ́ tó ń rí ẹnikẹ́ni tó bá tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin gbàlùmọ̀ náà yóò jó lamba pa níwájú òfin. Nípínlẹ̀ Èkìtì látara ọ̀nà àti ṣe kóríyá fáwọn àgbẹ̀ lójúnà àti mú kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ kó ọ̀yọ̀kó ìjọba ìpínlẹ̀ Èkìtì ti kéde fífòfin de àwọn ọmọ kéékèèké o láti máa dáràn jẹ̀yìn. Bákan náà ló ṣàfikún rẹ̀ pé ó ṣe pàtàkì láti fàyè gba àlàáfíà ohun ìgbọ́ra-ẹni-yé láàrin àwọn àgbẹ̀ àtàwọn adaranjẹ̀ nípínlẹ̀ náà.
fún ipò alága kanṣu ti máwọn olùdíje fún ipò kánsẹ́lọ̀ lógójì ọ̀tọ̀ọ̀tọ̀ ní pápá ìṣeré ti Sani Abacha gẹ́gẹ́ bí ó yọ nínú àtẹ̀jáde kan èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers SP gbé kan èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers SP Grace Iringekoko léyìí tó fi síta ṣàlàyé pé ó ṣeéṣe kí àwọn èrò kókò léyìí tó fi síta ṣàlàyé pé ó ṣeéṣe kí àwọn èrò ọkọ̀ bàálù àbàsí bí ó wọ ọ̀hún ti pàdánù ẹ̀mí wọn o ọ̀rọ̀ ọ̀hún wáyé lẹ́yìn tí ààrẹ bí ó wọ ọ̀hún ti pàdánù ẹ̀mí wọn o ọ̀rọ̀ ọ̀hún wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed ti kú omi tó ń bẹ ní Bọ́ní Finima. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. àdá kegun ó tò kegun ó nà kára ó yá gágá ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́ tẹ́ ẹ bá ti fi kára ó lè pe ń bàm rà lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun tó sì ń ṣe àtúntò rẹ̀ òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá fi kára ó lè mú igun tó sì ń ṣe àtúntò rẹ̀ òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá fi kára ó lè pe ń bàm wọ̀ káì ara rẹ̀ ó lè. So sharply visit the dealer wey near you pass to enjoy am. Offer dey available while stock last. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. olùdíje fún ipò ààrẹ lábẹ́ pẹpẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún Daniel Chapo ni wọ́n ti júwe gẹ́gẹ́ bí ohun èlò àyípadà o lẹ́ni tí yóò rọ́pò Philippe Nyusi júwe gẹ́gẹ́ bí ohun èlò àyípadà o lẹ́ni tí yóò rọ́pò Philippe Nyusi lẹ́ni tí ó ti ṣáájú lò sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí àlééfà. Chapo ẹni ọdún mẹ́tàdínláàdọ́ta ọ̀hún lórí ìdá mọ́kànléláàádọ́rin ìbò léyìí tó mú kí àádọ́ta ọ̀hún lórí ìdá mọ́kànléláàádọ́rin ìbò léyìí tó mú kí ó léwájú lórílẹ̀‐èdè náà. síbẹ̀ nílé òkèèrè àwọn akọ̀ròyìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣekú pa lásìkò àkọlù ojú òfurufú kan èyí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israel ṣe sí ilé pa lásìkò àkọlù ojú òfurufú kan èyí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israel ṣe sí ilé kan lẹ́yìn tí wọ́n ní ó jẹ́ ibùdó àwọn akọ̀ròyìn tó ń bẹ lẹ́kùn ìlà oòrùn gúúsù yìí tí wọ́n ní ó jẹ́ ibùdó àwọn akọ̀ròyìn tó ń bẹ lẹ́kùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Lebanon ọmọ ogun náà mọ̀ọ́mọ̀ ṣe o bẹ́ẹ̀ lójúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èèwọ̀ ọ̀daràn gbáà àmọ́ ò ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israel ni kò tí ì sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israel náà ti ṣáájú jiyàn ìròyìn ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ léyìí tó wáyé ní ilẹ̀ Côte d'Ivoire lára àwọn tí wọ́n forúkọ sórí àtẹ ọ̀hún láti rí ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Angola Burkina Faso DR Congo agbábọ́ọ̀lù tilẹ̀ Angola Burkina Faso DR Congo Morocco Mozambique orílẹ̀-èdè South ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ogún ọdún nílẹ̀ wa ti gbọ̀n ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Côte d'Ivoire pẹ̀lú àmì ayò méjì sọ́yọ̀ kan dòndò láti fi yan yọwọ́ abala tó kángun sí abala àṣekágbàwò ti ìdíje wàfúbí ìjáwé olúborí ikọ̀ agbábọ́ọ̀lù ti yìí ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ̀yìn lọ́sàn-án tó ní pé ààrẹ Tinubu rọ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí láti fòpin sí ìpèníjà ètò ààbò lẹ́kùnrin pé gómìnà ìpínlẹ̀ Kánò takú wọn lé lórí ètò ìdìbò sáwọn ìjọba ìbílẹ̀ láìwo ti ìdájọ́ ilé ẹjọ́. lágbọn ìròyìn ilẹ̀ òkèèrè àmúwá sétí gbọ̀yìn pé ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́ nílẹ̀ Mozambique jáwé olúborí o níbi ètò ìdìbò tó wáyé nílẹ̀ náà. lábala ìròyìn rẹ̀ ìdárayá èyí tó ń lọ sílùú Àbújá gbà ó tí wọ́n sì darí ọkọ̀ bàálù náà gba ilẹ̀ olómìnira Nìjẹ̀ lọ níbi tí ẹgbẹ́ ọ̀hún ti ń pè fún pé kí wọ́n kéde ẹni tó jáwé olúborí ètò ìdìbò ti June 12 tí wọ́n wọ́gilé ìyẹn olóyè MKO Abiola gẹ́gẹ́ bí ààrẹ nígbà náà. 7526 Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí